á tètè kúrò ní abẹ́ àwọn ìjọba olórí burúkú yìí. Gbogbo wọn amáyédẹrùn tí kò sí níbí á lè tún yín bọ̀, á lè wọlé wá. Ẹ̀kọ́ ni, iná ni, ọ̀nà tó dára, omi, gbogbo nǹkan wọ̀nyí, irú nẹ́tíwọ̀kì tẹ́ ń sọ pé kò sí iná, gbogbo ẹ̀ á padà dé. A máa gbé wọlé. Nígbà tí wọ́n bá wá síbí, wọ́n ní kẹ́ ẹ dìbò fáwọn. Ìgbà tí wọ́n fẹ́ sọ yẹn, wọ́n wọlé wá o. Tẹ́ bá ti dìbò yẹn tán, wọ́n lọ nìyẹn o. Wọn ò rántí pé èèyàn kan wà ń bímọ tí wọ́n fẹ́ wá ṣe àǹfààní kankan fún. Nípa ìdílé Ọlọ́run bá dúró tì yín o. Ẹ ṣé bàbá wa balẹ̀ lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìgbà wa lálejò sí ìlú àṣà. Bó tilẹ̀ jẹ́ sí pé àwa náà ti gbọ́ oríṣiríṣi iṣẹ́ takuntakun tẹ́ ní bàbá wa ṣe Sunday Igboho Òòṣà tí wọ́n ṣe nínú ìlú yìí, tí ó fi jẹ́ wípé ẹ fi lè jókòó táwọn ẹ̀mẹ̀wà yín náà tún fi lè máa wà nínú àárín ìlú, pé tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni níbo làbá máa sọ̀rọ̀ sílé ni. Nípa ìdí eléyìí a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Oòduà ó gbè wá o. Alága ẹni ọ̀dà tí ẹ gba fóònù nọ́mbà bàbá kẹ́kọ̀ọ́ orúkọ wọn sílẹ̀ kábọ́ sí àwọn. So ẹ gba fóònù nọ́mbà bàbá náà so that. Alága Iron Lady Joseph.